àná torí wọ́n ló wù mí ó lè ní kó wá ìyàwó tiẹ̀ síwájú èyí tó túmọ̀ sí pé lọ́pọ̀lọpọ̀ gbà ọ̀rọ̀ tí wọ́n máa ń sọ yún kò sóòótọ́ ń bẹ nítorí pé ẹni tó lòun ò tí ì ṣetán ẹ rí i pé ó lè má josù mẹ́fà sígbà ń lọ wọ́n bá kéde pé ń lọ ilé ọkọ sòkè wọn ló dé tó ò tí ì ṣetán pẹ̀lú eléyìí ó bùkátà láti parọ́ wọ́n sọ pé o ti ní ẹni tó fẹ́ fẹ́ o sì gbọ́dọ̀ fi eléyìí náà parọ́ torí pé àwọn obìnrin kan wà tí máa ń sọ̀rọ̀ eléyìí náà fi parọ́ ẹnìkan kọnu sí pọ̀ ń fẹ́ fẹ́ yóò wá sọ pé òun ti lẹ́ni tó ń fẹ́ fẹ́ kò sì tí ì lẹ́ni tó fẹ́ fẹ́ ṣùgbọ́n wò ó pé tó ń bá lé ọ dànù ó ṣeé ṣe kẹ́lòmíì tó jẹ́ pé yóò wúlò jù ọ lọ yóò wà òun wá ẹni tí tó ní owó ẹni tó jẹ́ pé ó ní ọlá ẹni tó jẹ́ pé ó nípò tó wọ́n fẹ́ ọbẹ̀ tó ti jiná lédè kúkúrú ni lòun fẹ́ àmọ́ wọ́n tiẹ̀ tó ń bá fẹ́ ọ àwọn ọjọ́ máa gbáàrú ni òun ò lè fẹ́ rù rẹ yọ àparọ́ fún ọ pé òun ti lẹ́nìkan kò sí lẹ́nìkan kan torí ẹ̀ náà la sọ pé ìwọ obìnrin náà kìí sowó ẹni tó fẹ́ fẹ́ ọ lọ́yẹ kó wò kìí sepo rẹ̀ lọ́yẹ kó wò kìí sọlá rẹ̀ lọ́yẹ kó wò ẹni tí yọba fẹ́ wọ náà ẹ̀sìn rẹ̀ àti wá rẹ̀ iná sọ pé òbí rẹ̀ ẹ̀sìn ẹni tó fẹ́ fẹ́ ọ àti wá rẹ̀ ni kí wọ́n wò nítorí kọ́ ọmọ bá lọ bọ́ sọ́wọ́kọ́wọ́ kọ́ ọmọ bá lọ jìyà kò sọ́kùnrin náà tí wọ́n mọ̀ wípé torí owó òun torí ipò òun torí ọlá òun ló ṣe fẹ́ òun tó gbádùn rẹ̀ ò ní rí bẹ́ẹ̀ gbé lálàáfíà torí wọn mọ̀ pé ọ̀fẹ́ òun lè là owó lọ wá ipò òun ló ti torí rẹ̀ fẹ́ òun ó túmọ̀ sí pé ìyà lọ wà lọ torí ọ̀dọ́wọ́ wa o káyé tanra wa jẹ bàbá ẹ òun kọ́ ní ọ̀fẹ́ o àwọn ará ilé yín kọ́ ní ọ̀fẹ́ o ọkọ náà lónìí àsìkò tí nǹkan sì níyì lèèyàn máa ṣe àsìkò wo ló níyì eléyìí sọ pé òun fẹ́ fẹ́ ọ eléyìí náà sọ pé òun fẹ́ fẹ́ ọ wọ́n farabalẹ̀ mọ́ ẹnìkan ni torí kọ́ mọ́ bá wa lọ jẹ́ pé àsìkò ìgbà tí olúwa ní káwọn èèyàn máa fẹ́ láti fẹ́ ọ yóò wá kọjá mọ́ ọ lọ́wọ́ láì jẹ́ pọ́ mẹ́nìkan ẹni tí ò wá wù ọ láti fẹ́ lọ́ padà fẹ́ torí ẹ ọ̀dọ́wọ́ wa ó gé òfò ó gé ìranù èmi sírò eléyìí ẹni tó padà fẹ́ tẹnu rẹ̀ tó bá yanu sọ̀rọ̀ ń bì mítà 50 wọ́n mọ̀ gbọ́pẹ́ nù rùn wàláhì Allah fi sàdánwò fáwọn obìnrin mi gbogbo èèyàn ní wò pé wọn ò dá ẹni tó wá burú jùlọ wá fẹ́ torí ẹ̀ ìwọ̀n bá lóge rọ́ ma náà la ṣe pé lóge rọ́ ibi wọ náà ni irọ́ lásán tètè dì mẹ́nìkan kọ́ fẹ́ kó sinmi torí pé tí wọ́n bá ti fẹ́ tiẹ̀ ti kó ń bẹ́nu ẹ̀yìn ó tún máa pàrọ̀ wà fáwọn kéékèèké mi ni eléyìí jẹ́ bó ti ṣe jẹ́ wọ́n ní ẹni tó lu adá ní khuntha mushkil òun náà ní kàkàsakọ kàkàsabo kéjọkùnrin kéjọbìnrin ó lábẹ́ ọkùnrin ó lábẹ́ obìnrin ó ní tọkùnrin ó sì ń bẹ́nu wọn abẹ́ kan lónìí ó lábẹ́ ọkùnrin ṣùgbọ́n ó gúnmú dáadáa abẹ́ ọkùnrin lónìí irùngbọ̀n yọ fún abẹ́ ọkùnrin lónìí ohùn obìnrin lóhùn rẹ̀ abẹ́ ọkùnrin lónìí ara rẹ̀ bó ṣe wà tóbìnrin lọ́jọ́ wọ́n ń pè léyìn ní khuntha lábẹ́ òfin ṣẹ̀ríà lédè lárúbáwá tó bá jẹ́ kó lábẹ́ ọkùnrin abẹ́ obìnrin wọ́n ń pè ní mushkil kàkàsabo tó rújú torí pé sọ́kùnrin la pè ní àbóbìn wọ́n ní bó ni ó ṣe lọ́kọ bó ni ó ṣe níyàwó torí pé ó rújú nínú òfin ẹ̀sìn Islam kápẹ́rù rẹ̀ wá mọ́ṣáláṣí àníjó dó láyé ọkùnrin toró lábẹ́ obìnrin àníjó dó láyé obìnrin toró lábẹ́ ọkùnrin gbó láti á ṣe wọ́n ní sáfù tí wọ́n wà láàrin kò gbọ́dọ̀ súnmọ́ tàwọn ọkùnrin kò gbọ́dọ̀ súnmọ́ tàwọn obìnrin ẹ wá ń béèrè pé bó ni ó lọ́kọ àwọn pé bó ni ó níyàwó táwọn kọ́ lábẹ́ ọkùnrin lẹ́yìn fi sọ pé bó ni ó níyàwó ó lábẹ́ obìnrin làbí sọ pé bó ni ó lọ́kọ so eléyìí wọn bá dámọ̀ràn lọ́kọ níyàwó nínú ogún pínpín nínú ṣẹ̀ríà Islam
so wọ́n máa ń pín ogún tiwọn kò sí bí khuntha yóò ṣe jọkọ khuntha mushkil kò sí bí yóò ṣe jẹyàwó o lè rí láíláí kí wọ́n ṣe iftiradu mas'ala kẹfẹ́ ṣe ń pín ogún wípé khuntha mushkil lọ́kọ khuntha mushkil níyàwó kò lè ṣẹlẹ̀ nǹkan tẹ́kàn lè jẹ́ náà lọ́ọ́ ma wọn sì ní sọ pé ọmọkùnrin ọmọbìnrin khuntha mushkil ló fi jẹ́ pé bá a tún sọ máa ń pín ogún tiwọn ọ̀tọ̀ apin pọkùnrin ni atùnpin pọbìnrin ni àwa ní fún nípìn tọkùnrin pé àní fún nípìn tóbìnrin pé àwọn apàtọ yẹ kó gbà tó bá jọkùnrin papọ̀ máa ń tọ́ yẹ kó gbà tó bá jóbìnrin àwọn afúndajì méjèèjì mo rò pé yé wa torí pé òní khuntha mushkil ọ̀rọ̀ pé yọ lọ́kọ̀ ṣẹlẹ̀ o àyàfi tí ishkal ìṣojú yẹn bá kú o mbẹ gbóòní ṣe máa ń kú o láyé john àwọn fuqaha àwọn olùmọ̀ ṣẹ̀ríà nítorí máa ń ṣe ni pé ẹni tó bá ti lábẹ́ ọkùnrin tó lábẹ́ obìnrin bá torí rẹ̀ mo fẹ́ yàwó mo lọ́kọ mo níyàwó gbogbo eléyìí àdúrà lọ́gbà o sẹ́mi kọ́ àwọn náà bàbá màmá kan ló bí wọn o wàláhì ọ̀rọ̀ wa gbàdúrà gan o tóbìnrin bá diwọ́ di sẹ̀ sínú ẹ̀ máa ṣàdúrà o kí Allah ojú bí ọmọ dáadáa so ọmọ náà ni wọ́n bí àwọn eléyìí so wọ́n bí ọ lábẹ́ ọkùnrin ọ lábẹ́ obìnrin láyé john àwọn fuqaha wọ́n máa fẹ́ yanjú ìṣojú yẹn pẹ̀lú pé kọ́tọ̀ láti kékeré rẹ̀ tí máa ti ń tọ̀ wọ́n máa kíyèsí èwo nínú abẹ́ méjèèjì nìtọ̀ tí máa pọ̀ jù tí máa jáde èyí tí ìtọ̀ tí ń jáde gbàgbé bá pọ̀ jù wọ́n fún ní ìdájọ́ pé èèyàn rú rẹ̀ ni tó bá pa bí ọkùnrin nìtọ̀ tí ń jáde ń bẹ̀ ti pọ̀ ju tóbìnrin lọ wọ́n lọ́kùnrin tó bá pé tóbìnrin ni wọ́n lóbìnrin láyé ìsìn tí wọ́n ti di pé wọ́n lọ síwájú púpọ̀ nípa àmọ́ iṣẹ́ dókítà kò tún yàtọ̀ náà òun náà bẹ́nu táwọn náà fi dá mọ̀ tí wọ́n bá tiẹ̀ suppression wípé wọ́n fẹ́ dì kan nínú abẹ́ méjèèjì àbí kó gé dànù so ìtọ̀ yẹn náà bẹ́nu táwọn náà fi dá mọ̀ lónìí pé ìtọ̀ tí ń jáde ń bi pọ̀ ju etí ń jáde ń bi lọ bóyá àṣẹ́kùbọ̀ yìí tó yẹ kó jáde gbabi tó ti pọ̀ yìí ní sí ọ̀nà àgbà lọ bẹ̀rù àjẹ́ pé abẹ́ yìí ń kọ́ àfikún tí ò ní tùmọ̀ ni wọ́n tún wá lọ sínú òmùnù ẹ̀dáhùn ṣe òmùnù jíjọ́kùn lọ́pọ̀ ńbẹ ni àbí ti jíjọ́bìnrin so eléyìí ń bẹ́ẹ̀ nù kàtà máa ń ṣe láàyè sí tọ́ba wá rí i pé tóbìnrin lọ́pọ̀ lápẹ̀jùwe wọ́n fa abẹ́ obìnrin lẹ̀ wọ́n gé abẹ́ ọkùnrin yẹn kúrò lára rẹ̀ so àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́gbà wọn bá tún wá rí ìyún yanjú ìní tọ́ba padà jásípò ní ìní ọlọ́kọ àbí kó níyàwó eléyìí ń jẹ́ bó ṣe jẹ́ wọ́n léèyàn ní agbára láti bóbìnrin lò ṣùgbọ́n kò lówó rárá ṣé yóò máa jókòó di láéláé náà ní láì níyàwó tá ń sọ bẹ́ẹ̀ yóò níyàwó àmọ́ yóò máa ṣiṣẹ́ yóò níyàwó yóò máa ṣiṣẹ́ ọkùnrin tó wá bá ànábì sallallahu alaihi wasallam tó jókòó pẹ̀lú ànábì nígbà tóbìnrin kan sọ fún ànábì pé òun fi rọ òun fún ànábì tànàbì sì wò ó tànàbì tún gbórí lẹ̀ tó fura mọ̀ pé ànábì ọ̀fẹ́ lọ́wọ́ alẹ́ mi fẹ́ ànábì wa ni kí ló ní tó fún ó wá ní ìlọ́dì mi yìí ni ànábì wa ni sọ ní méjì ni tọba fún lọ́dì ìhòòhò lọ́wọ́ ó ní àpín ni lọ́ba pín sí ọ̀ka díẹ̀ lọ lẹ́kọ̀ọ́ lọ́wọ́ bóyá ó rí nǹkan kan mú wa Allahu akbar àwọn sàhábà nù ọlọ́ọ̀lẹ́ kò rí nǹkan kan tó lè mú wa fi ṣe sàdáàkì ànábì ni lọ́ọ́ wò kódà kó ṣe pé òrùkarin kò tọ́ka lò torí pé àdìsí sọ pé òrùka ṣẹ̀tánì síbẹ̀síbẹ̀ ànábì ní kódà kó sọ̀rọ̀ kárin torí pé kìí ṣe fún lílò wọ́n lè fún àgbẹ̀dẹ kọ́ yọ kọ́ sanwó ẹ̀ fún wa ó lóun ò rí nǹkan kan ànábì wa ní kí lọ́ọ́ ha nú Al-Qur'an ó ní kí lọ́ọ́ ma nú Al-Qur'an ó ní nǹkan báyìí ọmọ akéènì àbọ̀ ha ó lóun ha ànábì wa ní ankahtukaha bima ma'aka min Al-Qur'an mo fi fún ọ pẹ̀lú nǹkan tí ń bẹ lọ́dọ̀ rẹ nú Al-Qur'an pé wọn náà fi máa so kò lówó kankan ṣé wọ́n fi ìyàwó fún so ṣùgbọ́n kò túmọ̀ sí pé bí ó ṣe máa bẹ náà nù nígbà tí ò lówó kankan sọ jẹun láàárọ̀ yà àbí ọ̀jọ̀ náà yóò tún jẹ tọ̀sán àbí òní jẹ yóò jẹ ta bí ò tiẹ̀ jẹ ọ̀kan wà tí fi ń gbẹ́mìí ro tí ò bá jẹ́ bẹ́ẹ̀ kò lè yánu sọ̀rọ̀ pé èmi ń fẹ́ yóò ti kú
so oúnjẹ èèyàn kan sì máa tó èèyàn méjì tèèyàn méjì á máa tó èèyàn mẹ́ta tẹ́lẹ̀ tó bá ti fẹ́ yà wò oúnjẹ tí wọn nìkan jẹun ó rí kó tó wà tìyàwó yóò tún máa ṣẹ́kù ó tún máa kù ó máa jẹ kù fún yàwó so kìí ṣe pé kẹ́ni tó fẹ́ fẹ́yàwó lówó lásìkò tó fẹ́ fẹ́yàwó ní májẹ̀mú àmọ́ kó jẹ́ kó lè ṣiṣẹ́ tí ó fi wá oúnjẹ wá fún yàwó so ìwọ tó ń sọ pé ò lè fọmọ fẹ́nìkan àfọlówó tiẹ̀ bọ̀ tọ́yẹ́ kó gèdè tálákà mẹ̀kúnnù ní wá láti pa àwọn afẹ́fẹ́ ọmọ rẹ̀ ó lánàá bí sọ pé al-waladu lil-firash kí ni ìtumọ̀ rẹ̀ ìtumọ̀ rẹ̀ ni pé ẹni tó lóbìnrin nítẹ̀ òun lọ lọ́mọ kìí ṣe pé ìtẹ́ lọ lọ́mọ ẹni tó ní obìnrin nítẹ̀ òun lọ lọ́mọ ìtumọ̀ rẹ̀ ni pé ẹni tó fẹ́ obìnrin níyàwó tí ìyàwó yòó bá bímọ òun lọ lọ́mọ tóbìnrin bá sọ yìí pé ìwọ kọ́ lọ lọ́mọ ìwọ ló sì fẹ́ níyàwó ọ̀dẹ̀ rẹ lọ́wọ́ tó fi lóyún tó fi bímọ gẹ́gẹ́ bí wọ́n ṣe láwùjọ Yorùbá àwọn tí wọ́n sọ pé ó kọ̀ọ̀lá tó wọ́n ṣàlàyé fún ọ èwo ń tiẹ̀ èwo ní ẹsẹ̀ tiẹ̀ nínú àwọn ọmọ yìí ìsọkúsọ lásán ìwọ tó fẹ́ níyàwó Ànábì ní ìwọ lọ lọ́mọ ìwọ bùkátà láti bàṣìkò ara rẹ jẹ́ kí àwọn akẹ́kọ̀ọ́ ọmọ wa búra àbí ẹsẹ̀ DNA òbúkátà rẹ ìwọ lọ lọ́mọ automatic bí sẹ́rí àti sọ̀rọ̀ ẹ̀yà àfi tí wọ́n bá tó máa ń ṣe iyèméjì wọ́n ṣe iyèméjì pé gaskiya zina lóbìnrin yìí ṣe ẹ wàá búra ìwọ búra lẹ́ẹ̀mẹ́rin billahi al-azim pé zina lóbìnrin yìí ṣe wallahi al-azim zina ló ṣe wàláhi làdìm ọmọ yìí sọ ma mi zina ló ṣe wàláhi làdìm ọmọ yìí sọ ma mi zina lóbìnrin yìí ṣe ẹlẹ́karùn ó ní kí Allah kọ́ làánà rẹ tó bá jẹ́ kó ń parọ́ mọ́ obìnrin náà wà búra bẹ́ẹ̀ lẹ́ẹ̀mẹ́rin wàláhi làdìm òun ṣe zina oyún rẹ wàláhi làdìm òun ṣe zina oyún rẹ tó bá búra bẹ́ẹ̀ lẹ́ẹ̀mẹ́rin ẹ̀karùn kí Allah bínú sùn tó bá kó tọ́ lọ sọ tẹ́bá tí wàá ṣe bẹ́ẹ̀ á pín in níyà láéláé ẹ̀níjọ́kọ̀ àti ìyàwó ara yín má ọmọ yẹn ò sì níjọ́ mọ̀ àwọn ọkùnrin má ìyẹn tóbìnrin náà bá lè búra àmọ́ sẹ́yìn mọ̀ pé ìbúra tí wọ́n ti búra tó ń bá níbẹ̀rù Allah tó ń sì mọ̀ pọ̀ ń ṣe zina kò ní búra tẹ́yìn méjèèjì bá wá búra ó túmọ̀ sí pé nìkan nù yín parọ́ àmọ́ ẹ fi búra ẹ fẹ́ fi gbára yín lẹ̀ lọ́wọ́ yà nítorí pé tọkùnrin yẹn bá búra tán tóbìnrin ò bá búra ó ti hàn kó ṣe zina lóòótọ́ wọ́n ní kí wọ́n dúró tọ́ba tó bímọ ìgbà náà wọ́n sọ lóko tí ó fi kú tọ́rọ́ ti dájú pọ́n zina ni aha eléyìí túmọ̀ sí wípé ọ gbọ́dọ̀ gba ọmọ ọlọ́mọ Islam ọ̀farama àmọ́ Islam sọ pé gbogbo oyún tíyàwó rẹ̀ bá ní lọ́ọ̀dẹ̀ rẹ̀ ìwọ ló ní ó dìgbà tí wọ́n bá tó sọ pé ìwọ kọ́ ló ní ọ rẹ́dì láti búra gbogbo ètòbìnrin jẹnu rẹ̀ ń yà pé wọ́kọ́ ló lóyún nísọ ẹni tó lóyún fún ọkọ kan jẹnu rẹ̀ ń yà kó nítumà ọkọ rẹ̀ náà ló lóyún ọba lọ ṣe zina wa lópin ìgbà táwọn ọkọ náà lọ lọ́mọ àmọ́ tọkọ bá mọ̀ pé oyún yìí ṣe tóun bí ọkọ nísì kò sí nílé fóṣù mẹ́jọ ó sì lọ ìyàwó ṣe nǹkan oṣù ó sì dé wọ́n bá pé ìyàwó ti lóyún oṣù mẹ́ta oṣù mẹ́jọ sóṣù mẹ́ta tó ṣe é ṣe kó yán pamọ́ bá ó ti hàn pé zina ni o aha ọ wá ní à ẹ kú oríire o nǹkan ti dúró kí ló dúró aha tó ń bẹ yẹn ìwọ fi hàn pé ìwọ kọ́ ló lóyún yìí ìwọ kọ́ ló lóyún yìí já tata yé yanjú ẹ̀ òun náà tó bá sì padà sòdodo pé òun gbà pé ìwọ kọ́ ló lóyún ṣé wọn náà máa wòra nínú ilé rẹ eléyìí ń jẹba wọn ní àwọn màmá tó máa ń pa àwọn ọmọ wọn lọ́kọ àwọn ọkọ mi Yorùbá ni wọ́n ń sọ kò sí tó burú mẹ́ èyí tó tún wá wọ́pọ̀ ni pé Yorùbá wọn kì í pọ̀ ọmọ wọn lọ́kọ mi wọ́n pọ̀ ọmọ wọn lọ́kọ mi wọ́n pọ̀ ọmọ wọn níyàkọ mi
bóyá wọ́n kàn fẹ́ pa lẹ́rìn wọ́n fẹ́ pọ̀ ọmọ lẹ́rìn náà fi ń pè ní ọkọ mi fọ́ọ̀mù tó bí o àmọ́ nínú àṣà Yorùbá tó bá sọ pọ́kọ mi àwọn ọmọ orogún rẹ ni àbáwọn ọmọ tó bá ń lé àwọn ọmọ tó bá ń lé ni ò ní fẹ́ lákọ ọmọ lórí àwọn ni wọ́n máa pè lọ́kọ mi ni wọ́n máa pè níyàkọ mi eléyìí ń jẹ́ bó ṣe jẹ́ ọ̀dà náà pé kí ọmọ mùsùlùmí kó mọ èwo ni ò burú nínú àwọn àṣà rẹ̀ eléyìí tó ṣe pé kò bùkátà kẹ́ ẹ máa rangun kẹ́ ẹ máa yọ kásán ọrùn lórí ẹ̀ kó sì mí tó burú tó bàjẹ́ tó gbọ́dọ̀ gbádànù kúrò nínú ṣe àti wá tiẹ̀ torí pé mùsùlùmí ni wọ́ àmì tí ó bá ti burú tí ó takò ẹ̀sìn kí ni tó burú ń bẹ ní ìsìn tóbìnrin bá wọlé ọkọ tí ń pe àwọn ọmọ tó bá nílé ọkọ pẹ̀lú orúkọ àpọ́nlé tí ọ̀la kọ mọ́ wọn lórí kò sí tó burú ń bẹ bó sì pè wọ́n pẹ̀lú orúkọ kò sí tó burú ń bẹ bó pè wọ́n lórúkọ àpọ́nlé ọkọ mi arówólò wọ́n ti pè akọ̀wé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tó bá pè wọ́n báyẹn ìyàkọ́ mi tó pè wọ́n báyẹn kò sí tó burú ń bẹ torí pé òun náà fi ń ra àpọ́nlé fúnra rẹ̀ ni àwọn ọmọ yẹn sẹmọkásá Yorùbá wọn ní pé irú obìnrin náà wọn ní káwọn ọmọ náà máa lákọ ọmọ lórí ṣùgbọ́n lákọ ọmọ lórí kò yẹ torí obìnrin yé sẹgbẹ́ wọn ẹ gbọ́dọ̀ fàyè lẹ̀ fún tí ọ̀dà yàtsá kí wọ́n máa lákọ ọmọyàwó tó wọlé lórí torí kọ́ bá wọn lé ọkọ eléyìí ọ̀dà àmọ́ kó wọ́n máa pè wọ́n lórúkọ àpọ́nlé ńtọ́ dáa ni sẹmọkítà bá ní kí àwọn ọmọ yẹn máa lákọ ọmọ lórí ọkọ̀la tí lọ́ọ́ dàrú nítorí pé ọ̀nà òbí ma insha Allah àwọn ọmọ tiẹ̀ náà dàgbà gbogbo àwọn ọmọ tẹ́ ni wọ́n máa lákọ ọmọ lórí ọmọ ọdún 3 wà ń bẹ̀ ọmọ ọdún 5 wà ń bẹ̀ lónìí ọmọ ọdún 10 wà ń bẹ̀ tọ́mọ tiẹ̀ náà bá dìde tán dàgbà tọ́mọ gbọ́ tẹ́nìkan sọ pé wọ́n máa ń pè ọ́ ayi wọ́n ń pè ọ́ ayi Aisha nù wọ́n ń pè ọ́ ayi tani ayi yẹn pé ọjọ́ mọ̀dà wọn lè mi wọ́n ń pè ọ́ ẹ̀yin mọ́mì mi wọ́n lákọ ọmọ lórí wà ń bì bọ̀dá Karimu ìjọ tí mo bá ti gbọ́ lẹ́nu yín tẹ́ sọ pé ayé ilé ọ̀gá jù yín lọ ilé dàrú àbí ọ̀dàrú ilé dàrú so ẹ̀yin sì ti fi ilẹ̀ fọdún gbọ́ọ́rọ́ ọmọ ní ọ̀padà wàá báyà rẹ̀ kọ̀yà yọ ọmọ wo gbérú àárín fín burúkú o ṣé mo mọ mi sẹgbẹ́ rẹ ilé lọ́ba wa nígbà tó bá yín títì so torí rẹ̀ asakasa ńlẹ̀lẹ́yìn àmásà dáadáa òun náà ní kíyàwó dé kọ́mọ làákọ́ máwọn ọmọ lórí òun náà fi ń ra àpọ́nlé fúnra rẹ̀ ni. subhanakallahumma wa bihamdik ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilayk.